erelẹyẹle fún gbogbo ènìyàn. Profit for everybody. A sì máa ń sin ọba, ọba ti dára rẹ̀. Láti inú ilẹ̀ yẹn gbọ́ ilẹ̀ yẹn máa ń sin. We are starting off from the land. Now, I want to explain something to you. To be a king. Láti jẹ́ ọba. Is like to be a spiritual king. Ó ń jẹ́ ohun ti ẹ̀mí. To be a sheep cornerstone. Láti jẹ́ òkúta tí a kọ̀ sílẹ̀, ó ń jẹ́ láti inú ẹ̀mí. To become a head is the key corner. Láti lè jẹ́ ẹ̀mí, ó ń jẹ́ láti inú ẹ̀mí. Success is more or less a spiritual thing. Ìṣerere náà jẹ́ láti inú ẹ̀mí. To build house is a spiritual thing. Láti kọ́ ilé ó jẹ́ láti inú ẹ̀mí. To complete anything is a spiritual thing. Láti lè parí ohun gbogbo tí o ti pàtì láti ṣàṣeyọrí lórí rẹ̀ ó jẹ́ láti inú ẹ̀mí. To have a fruitful house is a spiritual thing. Láti lè nílé fún bí òṣò ó jẹ́ láti inú ẹ̀mí. Chief cornerstone is a spiritual thing. Òkúta tí a kọ̀ sílẹ̀ ló jẹ́ láti inú ẹ̀mí. Before a nobody becomes somebody. Láti ti ẹntí ara o, ẹntí a ò dábọ̀ tẹ̀lẹ̀ láti kí lọ́wọ́. There will be something that first happen in the spiritual. Ìyẹn láti jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ láti inú ẹ̀mí wá. There will be a spiritual turnaround. A ní ẹni pé a ti yí padà láti inú ẹ̀mí. We have three kind of people. A ní oníṣẹ́ ènìyàn mẹ́ta. We have